Bọ́lọ́dún bá ti máa dún o, ọdún gbọ́dọ̀ pa ọ́ jẹ. Ìran gẹ̀dẹ̀ kí sunkún àti dẹ̀ ara ò gbọ́dọ̀ ní o. Lóde o, ọmọdún pàdé lóde o. Àwọn alákùnrin máa ma pè fàánà o, àfilé o. Àwọn sọmí àbídẹ̀ ní àwẹ̀ nínú mo kú kẹ́sí. Àyà ọ́fíìsà wọ́n sọmí ọ̀láìdá yamọ lẹ́kìtì máa dọ́gọ̀dọ́gọ̀dọ̀ happy 40th birthday. Àní Bọ́lọ́dún bá ti máa dún o, ọdún gbọ́dọ̀ pa ọ́ jẹ. Ìran gẹ̀dẹ̀ kí sunkún àti dẹ̀ ara ò gbọ́dọ̀ ní o. Àwẹ̀ níní ìṣẹ́jọ́ ìbí lónìí o. Àṣeyí sẹ́mọ́dún ọdún ayọ̀ lọ́sìn màṣọ́rọ́gbó lóní òbí kú dànù. Ọdọọdún ní iṣẹ́ pẹ̀lú ọdọọdún náà rọ́mọ òbí lórí àtẹ òjòjò ní ṣòwò kamalẹ̀ nọjà. Happy birthday to you ìgbà ọdún kan ní long life and prosperity nínú owó, long life and prosperity nínú ọlá, long life and prosperity nínú ẹ̀mí gígùn wa ikú tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Àsọdúnmọ́dún ní sáwà àsọdúnmọ́dún àsọtúnmọ́sù ní sáwà àsọtúnmọ́sù. Àwẹ̀ ní o ìwé tó gbé gbàṣẹ yìí ló sẹ̀mí lágbàdé lẹ́dùnmarè ìjọba. Bẹ́ẹ̀ni rẹ̀ bá ń já olówó orí rẹ̀ ìdùnnú rẹ̀ ẹni bí ọkàn lóní kíyọ ọkọ rẹ̀ lóní sí ọ̀pẹ̀lẹ̀. Ó ní ọmọlùmọ́dé wọ́n bá ń káyà mi tí ń sọjá ìbí lónìí. Sẹ́yìn ọmọ wípé bó bá ti ń dá fáyà tọwọ́ kọ ni, bó bá sì ń dá fọ́pá tọwọ́ ya ni. Ọ́fíìsà Àwọ̀sánmi Ọláìdé àwọn lọ́ní kíyọ wọ́n ní owó sàmọ́dún o. Nítorí ọdọọdún náà rọ́mọbí lórí àtẹ ó sàmọ́dún o. Ọdọọdún náà rọ́mọbí látẹ. Àwọn ọmọ rẹ̀ wọ́n ní kíá Bianca Edward Janet James wọ́n ní kíá pọ̀ ó sàmọ́dún ìyá dáadáa. Tàbá ń sọ nípa abiyamọ ni yeye tó bí wa lọ́mọ òní fi kú lókìkí òní fàìsàn ló gbà ẹni ẹlẹ́nu onígbà ṣe rẹ́ṣẹ́ lọ́la owó kan tí òní kan lọ́la méjì òní báwọn jí sọ́fìn ayé lọ́la mẹ́ta tí òní ta lọ́la mẹ́rin onírìn lọ lọ́la márùn onírun lọ́la mẹ́fọ́ fayọ wá ní báyìí lọ́la méje gbogbo tó ti kójọ nínú dúró lọ́la mẹ́jọ gbogbo tó ti kójọ kọ nínú lọ lọ́la mẹ́sàn-án òní sánkútamọ́ tọkọ lágbàdé lẹ́nu màdé ìjọba. Àwẹ̀ ní o òrékè lẹ́wà ọmọ tó jọ dáàdì tó jọ mọ́mí tó tún wá sẹ́ksì o ikú nípa nílé wéréwé ẹrù tàbí àmọ́ òkì tú o ní báwọn tú ìwọ̀n bá tàsìkò tó kú tó lò lérí epo ní báwọn tó nínú ìnira máa gbàgbà àjẹ́ tí ń gbére fọlọ́kun mọ́mọ́ gbére fọlọ́kun àjẹ́ tí ń gbére fọlọ́sà dákun mọ́mọ́ gbére fọlọ́sà kára ṣàṣà wá gbé wá fáwẹ̀ ní o. Ayọ̀láìdé ni mo ń ké sí aya wọn lẹ́kìtì máa dọ́kọ̀ jọgọjọ mo ní wá gbọ́ àwẹ̀ ni ó jẹ́ǹgbẹ́ra ó di lẹ́gùn bàbá tó bí ọ lọ́mọ. Lóde o, ọmọdún pàdé lóde o. Àwọn alákùnrin máa ma pè fàánà o, àfilé o. Ọmọ wọn lẹ́dẹ̀mọ̀ pààrọ̀ ọmọ ajílálẹ̀ sọ nìyẹn ọmọ àfojoojúmọ́ dára bí egbin kò ní rẹni ká má lè délé ẹ̀dẹ́ o. Òkè tìmú lágbọ́dọ̀ yà nílé bàbá tóbi ìyín lọ́mọ ẹ̀dẹ́mọ̀ pààrọ̀ máa jí lálẹ́ sọ ọmọ àfojoojúmọ́ rẹ̀ ọmọ àfojoojúmọ́ dára bí egbin máa ń wá gbọ́ ilé ọmọ ọlọ́dọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìkan ṣe mí wá kù mí wẹ̀ ìkan ṣe mí wá kù mí fọṣọ ìkan tó kù lódì tìmù tá kẹ́gbìdá sínú rẹ̀ lọ́wọ́ àdòmí Ọ̀ṣun nílé bàbá tó bí ìyín lọ́mọ ẹ máa gbọ́gbọ́ kò ní rẹ ní ká má lè délé ẹ̀dẹ̀ ìyín lọ́mọ rúgbúrú délé ọ̀dẹ̀ ni wọ́n pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ ẹ máa wá gbẹ́ tábà ń sọ nípa ẹ̀dẹ̀ ogun jàjàjà kó kó bàbá yín rí ogun tó bá kó bàbá yín máa wí pé bá ti bọ̀ Ọ̀ṣun yóò kó kú lọ yóò kárùn lọ nítorí èmi ò gbọ́ kò sẹ́ni gbọ́ kó Olódùmarè àwẹ̀ ní o. Àwọn onígbàkúrẹ́ nílé wèrèwé ọmọ ajílálẹ̀ sọ ọmọ àfojoojúmọ́ dára bí egbin jẹ́ǹgbẹ́ra ó dilé ọkọ rẹ̀ máa gbọ́gbọ́ Èkìtì kété ọmọ wá ọmọkùn ọmọ olókè méjì ìtakọ̀tàbọ̀ lórí àtàwọn ọmọ olókè mẹ́ẹ̀ẹ́dínlógún ọmọ olókè tí ń ka wọ́n láyà
ilé ọkọ rẹ̀ nù aya wọn lẹ́kìtì ẹ̀yin lọ́ọ́ máa sàpàtà dowó ọmọ sòkúta dọ́là ọmọ sọ yẹ́sọ̀rú ẹ̀yin lọ́ọ́ máa bẹ̀wé sùn gbàngàn gbìyànjú bá ṣe kéré tó bá fún wa àwọn ọmọ yìí rẹ̀ lẹ́kìtì kété àwọn ọmọ yìí rẹ̀ lẹ́kìtì kété ẹ̀yin lọ́ọ́ máa lápá fíafíà àgbàgbà fíafíà ni wọ́n ń pọ̀ sílé bàbá tóbi ìlànà èkìtì kété ẹ̀yin lọ́mọ o ẹ̀yin lọ́mọ o ẹ̀yin lọ́mọ o ẹ̀yin lọ́mọ àtàgbàtà àdòwò ọláìdé ni mo kú kẹsẹ́ ọmọ wọn lẹ́kìtì ogun jàjàjàjà kókó wọn lẹ́kìtì ogun tó bá jà bàbá yóò ní farade lọ bó bá farade lọ kò ní farade nílé sẹ́fẹ̀yìn lọ́mọ àtàgbàtà àdòwò ọmọ aṣọ òkúta dọ́là ọmọ aṣọ yẹ́sọ̀wù ọmọ abẹ́wé ṣùgbọ́n gbọ̀ngbà gan èkìtì kété ni wọ́n mọ̀ kì í nígbè gbẹ̀gbẹ̀ àwẹ̀ níní sọjọ́ ìbílò ni ọkọ̀ ọ̀dẹ lónìí kí ọkọ̀ ó sàmọ́dún ọdọọdún náà rọ́mọbì lórí àtẹ a ní àwẹ̀ ní ó sàmọ́dún ọdọọdún náà rọ́mọbì lórí àtẹ happy 40th birthday I wish you long life and prosperity enjoy your day ma.